Ẹ kú àsìkò yìí. Ǹjẹ́ ìwọ mọ̀ pé gbogbo àwa tá wà ní ayé yìí, inú omi la gbà wálé ayé, omi la gbà wálé ayé, inú omi la ti jáde wálé ayé. Àwọn kan á jiyàn, wọ́n á ní irọ́ ni, kí lajé ńlá tó ń gbé dé, kí ló ń sọ? Àtọ̀ tó wà nídìí ẹ̀ gẹ́gẹ́ bí ọmọkùnrin ṣe bómi ní, fluid omi ní, ìtó wà nídìí obìnrin náà omi náà ní. Aláboyún tó lóyún, ọmọ tó wà nínú ẹ̀ ṣebí inú omi ló wà, inú omi ní, fluid ní, inú omi tọ́mọ ẹ̀ wà nínú sáàkì yẹn surrounded with fluid omi ní. Umbilical cord tó connect navel ìdodo mọ́ ibi tí ìyá wà, ṣó bómi náà lọ́mọ máa fi gbà fún lóúnjẹ, ó wà nínú omi. Tó bá tásìkò tí ìyá ẹ̀ fẹ́ bí, lára omi yẹn díẹ̀ á jáde ńbẹ̀ pọ̀, wọn á ná ti rómi rá. Omi tó kù nínú àpò tọ́mọ yẹn wà ló máa sìn wálé ayé. Ẹ yẹ ẹ sọ fún mi, ṣé inú omi kọ́ la gbà wálé ayé? Orúkọ mi ò yí padà. Ajé ńlá, àwa lọmọ Ọbàtálá.